àlàáfíà tó yẹ ká wá ní láti wọ ọ̀run rere. Àní nílẹ̀ ológo kẹ́mi má pàdánù. Yoruba hymn book 219 ní ojú ewé kejì ìwé ọwọ́ wa àwọn ẹgbẹ́ akọrin yóò ṣáájú ìjọ Ọlọ́run a ó máa tẹ̀lé wọn. Ìpele kejì a ó jùmọ̀ ka ìwé orin Dáfídì orí kẹtàlélógún ní àkàpọ̀. Olúwa olùṣọ́gun mi, èmi kò yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ àgbàgbà òtútù, ó mú mi lọ sí àwọn ìdàkẹ́rọ̀rọ̀. Ó tún ọkàn mi lára, ó mú mi lọ lọ bá àwọn olùdókòwò rẹ̀ nítorí ọkọ rẹ̀. Nítòótọ́ I ìdè dúró nígbà tí a wà ní ìpele kẹta tó wà ní àdúrà. Bàbá àbúrò ìfàfà rẹ, ó wù ọ́nú àánú rẹ, ó dá wa sí títí wákàtí ọ̀wọ́ ya yàn lógo bàbá gba ọpẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ nípa ti màmá wa tó kọjá lọ sí ọ̀dọ̀ rẹ. A yàn ọ́, a gbé ọkọ, ọ̀pọ̀lọpọ̀ oore lè ṣe fún wa lórí màmá yìí. Ẹ jẹ́ kó ya wèrè, ẹ jẹ́ kó ṣàìsàn tó jẹ́ pé á sùn àwọn ọmọ. A yàn ọ́, a gbé ọkọ, bàbá gbọ́ pé gba ìyẹn wa. Bẹ́ẹ̀ la dúpẹ́ pé a dá ọjọ́ pé a dá ọdún oṣù kò pé a fẹ́ ṣe àṣeyẹ. Ó fún wa láàyè, ó gbà wá láàyè láti ṣe ohun tí a ò tí ì rò kó jẹ́ kó ba ilé tí a ròjọ́ lu àyàn lóko bàbá gbọ́ pé gba ìyẹn wa. A dúpẹ́ lórí ọmọ ẹbí ará ọ̀rẹ́ tí wọ́n pè síbí lónìí. Wọ́n débí láyọ̀ àti àlàáfíà yọ agbó kàfé bàbá ọpẹ́ wa. Bẹ́ẹ̀ la dúpẹ́ lọ́wọ́ rẹ pé ẹ ó tún tẹ̀síwájú láti máa ṣe lọ síwájú àyàn bàbá agbó pẹ́gbà yìí wa. Àwọn abẹ̀bẹ̀ fún àwọn ẹ̀ṣẹ̀ ohun tí a ò ṣe tí ó lè lò bá ẹ̀ṣẹ̀ bàbá dáríjì wa. Ẹ̀ṣẹ̀ ní ọ̀rọ̀ ní èrò ní ìṣe Olúwa dáríjì wa. Ẹ̀ṣẹ̀ tí ó lè mú wa ká má ṣe àṣeyọrí Olúwa dáríjì wa. Lẹ́yìn ìdáríjì ẹ̀bẹ̀ agbára má dẹ́ṣẹ̀ mọ́ wá gbé wọ̀ wá. Àwa bẹ ọ̀pá kíjọ ọ̀gá òdòdó lọ. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àṣeyọrí wa fílẹ̀ wa. Ohun tí a ò ṣe. Praise the Lord. Hallelujah. I want to see a copycat. It's a marine way if you can reckon. Not just say, any see a say, a coconut. I'll pay Arakoniwa Brajemi. How do you with him? Hurricane. Look at that. You can let me go on you. If you move, see, here, see. Ilẹ̀kùn lákùnṣí sílẹ̀ lé ọ̀run ohun kíní tí mo gbọ́ bí ohun èpè tí ń bá mi sọ̀rọ̀ tí ó wípé òkè wáyé èmi ò fi ohun tí yóò lẹ́yìn ọ̀la hàn lójú kan náà mo sì wà nínú ẹ̀mí tí kíyèsí atẹ́ ìtẹ́ kan ní ọ̀run ẹnìkan sì jòkó lórí ìtẹ́ náà ẹni tí ó sì jòkó náà dàbí òkúta jáàpsì àti sáàdì ìrèwò òṣùmọ̀rẹ́ sì tayí ìtẹ́ náà kan ó dàbí òkúta sámọ́gùrù ìrèwò yí ìtẹ́ náà ká sì ní ìtẹ́ mẹ́rìnlélógún àti lórí àwọn ìtẹ́ náà mo sì rí àwọn àgbà mẹ́rìnlélógún jòkó tí ó wọ̀ lé aṣọ àlà adéwúrà sì wà lé orí wọn àti láti ibẹ̀ ìtẹ́ náà sì ní mọ̀nàmọ́ná àti ààrá àti òtí jáde wá fìtílà iná méje sì ń tàn níbẹ̀ àti fún ọlọ́run ẹ̀mí náà. 61. Àwa ní ojú ìwé kẹrin ìpele ìkeje níbẹ̀. A ó kọrin à ń sọ̀rọ̀ ilẹ̀ gbùngbùn, ilẹ̀ dídán àti ilẹ̀ ẹwà. À ń sọ̀rọ̀ ilẹ̀ gbùngbùn, ilẹ̀ dídán àti ilẹ̀ ẹwà. Ilẹ̀ dídán àti ilẹ̀ ẹwà. Àkókò lásán gbogbo rẹ̀. Àkókò lásán gbogbo rẹ̀. Kò láti débẹ̀. Osana, mẹ́ta léra wọn, ó yá o. Osana, Osana, Osana. Pẹ̀lú àlàáfíà, à ń tẹ̀síwájú lórí ìjókòó wa, a ti wà ní ìpele ìkẹjọ. This is Oya Jésù. Oya Jésù. Ẹ ká pàtẹ́wọ́ ńlá fún Jésù ká jókòó. À ń tẹ̀síwájú nígbà tí a ti wà ní ìpele ìtẹ̀sán ní ojú ewé karùn-ún láti ẹsẹ̀ ìkarùndínlógójì sí ẹsẹ̀ àádọ́ta. The first letter of St. Paul Apostle to Corinthians chapter 15 verses 35 to 50. How pe evangelist wa Amos àti pẹ̀lú. First Corinthians chapter 15 verse 35 to 50. Ṣùgbọ́n ẹnìkan yóò wí pé báwo ni a ó ha jẹ́ àwọn òkú dìde? Irú ara wo ni wọ́n ó padà sí? Ìwọ aláìmọye, ohun tí ìwọ fúrúgbìn kì í yè bí kò sí pé ó bá kú, àti èyí tí ìwọ fúrúgbìn ara tí bọ̀ kí ìwọ fúrúgbìn, ṣùgbọ́n irúgbìn lásán ni, ìbáà ṣe àlìkámà tàbí irúgbìn mìíràn. Ṣùgbọ́n Ọlọ́run fún òun ní ara bí ó ti wù ú àti fún olúkúlùkù irú ara tirẹ̀. Gbogbo ẹran ara kì í ṣe ẹran ara kan náà, ṣùgbọ́n ọ̀tọ̀ ni ẹran ara ti ènìyàn, ọ̀tọ̀ ni ẹran ara ti ẹranko, ọ̀tọ̀ ni ti ẹja, ọ̀tọ̀ sì ni ti ẹyẹ. Ara ti òkè ọ̀run ń bẹ, ara ti ayé pẹ̀lú sì ń bẹ, ṣùgbọ́n ògo ti òkè ọ̀run ọ̀tọ̀, àti ògo ti ayé ọ̀tọ̀. Ọ̀tọ̀ ni ògo ti oòrùn, ọ̀tọ̀ ni ògo ti òṣùpá, ọ̀tọ̀ sì ni ògo ti ìràwọ̀. Ìràwọ̀ ṣá yàtọ̀ sí ìràwọ̀ ní ògo, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni àjíǹde òkú. A gbìn ín ní ìdìbàjẹ́, a sì jí i dìde ní àìdìbàjẹ́. A gbìn ín ní àìníyì, a sì jí i dìde ní ògo. A gbìn ín ní àìlera, a sì jí i dìde ní agbára. Àti fún ọmọ àti fún Ọlọ́run mímá. Ayé èyí tí àwọn màmá wa tí wọ́n ń lò kí wọ́n tó fi ayé yìí sílẹ̀, tí àwa ènìyàn Ọlọ́run ta lè kọ́gbọ́n nínú ìwà náà àti ìṣe náà. Ẹ jẹ́ ká tẹ́tí gbọ́ o. Kò kí ń ṣe pé kéèyàn kó débí kó máa sunkún, kọ́kọ́ sunkún kó tó wá. Mo yá Jésù o. Mo yá Jésù. Ọ̀rọ̀ ìjẹ́rìísí nípa ìgbé ayé màmá tí àwa ènìyàn Ọlọ́run tá a wà níbí tá a lè fi ṣe àríkọ́gbọ́n tí màmá tó ti jáde. A máa ń pè láti àdúgbò, a máa ń pè nínú àwọn ọmọ, bákan náà ìjọ Ọlọ́run. Láti ìdílé ọkọ, mo mọ̀ pé ọkọ ìyàwó dáadáa torí ẹni tẹ́ ìjókòó ti yàn ó jẹ́ kí n mọ̀ pé ẹ̀ẹ́dẹ́ ìsanwó sí. A ò ní ní ìṣòro nígbà tá a bá parí ẹ̀ tán, ìṣòro ò ní wá. Lórúkọ Jésù, àlàáfíà làwọn fi lo gbogbo ìgbésí ayé. Nípa ọ̀rọ̀ màmá, màmá jẹ́ màmá dáadáa. Lady Evangelist Bawel. Lady Evangelist Bawel. Màmá jẹ́ màmá dáadáa. Ó mọ oúnjẹ sè nígbà tá a wà kékeré, òun ló tọ́jú wa. A mojú ìyá mi gan. Màmá nìkan la mojú ẹ̀. Tí bá ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ ọ̀rọ̀ ni màá wọn lébẹ̀, tí màá sọ pé báyìí báyìí báyìí. Gbogbo àwọn àbúrò mi pátápátá òun la mọ̀ ló jẹ́ pé ẹni bí ọkàn wa. Màmá jẹ́ màmá dáadáa, màmá ò bá àbí, oníwà ìrẹ̀lẹ̀ ni, kì í yọnu kì í jà. Nínú ilé bàbá mi dẹ̀ láìpẹ́, bàbá mi fẹ́ràn ẹni bí ọkàn bàbá mi gan-an ni. Mo gbàdúrà lórúkọ Jésù, ìrìn àjò ẹ̀ lọ́run lórúkọ Jésù, á wọnú ògo. Ó tiẹ̀ ti wọnú ògo, mo ti rí wọn, mo ti lálàá, mo ti rí wọn. Jésù á ràn wá lọ́wọ́. Ọbẹ̀ ilá tí ta bá ṣe ọbẹ̀ ilá tí bá sọ pé mo fẹ́ jẹun àbìdá bá ti lẹ́ àpò ọbẹ̀ àgbélé ọdẹ ọkọ yóò tó màmá dáa. Ẹ má mi ò lè sọ̀rọ̀ púpọ̀ ṣùgbọ́n màmá dáadáa ni Jésù àràn wọn. Let's go. Hallelujah. orúkọ mi ni Felix Olúwaṣèjìbọ̀mí Adébáyọ̀. Báwo ká tó pa àmọ́ mi mẹ́ni tó tán ọ̀gbọ́n èsìgì dàbá wa kí mọ́mì wọ́n á jẹ before you know it ó ti dáná kù ẹ́ iná ló wá bẹ́ẹ̀ mo ti jókòó bẹ́ẹ̀ ló wọ́ ẹ méjèèjì sí èkì bá wa kí màmá yìí iná ló lè dòwò bí yes ọlọ́run gbàkóso ilé ayé màmá and we thank God she gave her life to Christ before she died. And I want all of us at this gathering to follow suit so that gẹ́gẹ́ bí àti wájú ọ̀sẹ̀ yẹn dídé wa náà dalé bí ọ̀run wọ̀ ọ̀dọ́ àgbà tó so ilé ayédè wa o. Ká tún fẹ́ fi kún ọ̀rọ̀ àǹtí mi bẹ́ẹ̀ am Reverend Canon Akinbusoye. Now because the last minute or the last time tí mi àti mo máa ń rí ata sọ̀rọ̀ ilé Káyọ̀dé mi. Because Ontario is only pay a quarter of the color hour. And the Katoshi Pataki, we pay a year wa our colony. Ọlọ́run ló ní ayé wa. Tí a bá sì fi ayé wa fún Ọlọ́run, ibẹ̀ wa dára. The last week times tí a jọ pàdé ká jọ sọ̀rọ̀, a wà níbẹ̀. A jókòó báyìí mo jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn. Because it's a woman of peace. It's a woman that united the home because I was a baby in her hand. Now, Bati Takuru, Lodojo, Utamu, Kuasibi, Ajowa, Lodojo money. But every one of us will come here. They will come, every one of us will come together. But the last minute, yeah, we were left the woman she died, they want to say, me, I don't do bad, I'm sorry. And we are going to have one day while jail. And this is a, you can see that it's a woman of prayer. Yes. She's a woman of prayer. Yes. A prayerless Christian is a powerless Christian. Yes. And if you give our life to prayer, we will enjoy God. But you have to put your life to prayer in righteousness. And Batan Shiton, Tanjo Jaye, Okanwo Sino Jaye, Minamba Soro. And in Katuda Ishele Nipe, there is nothing my mother can do for me more than that. Concentrated on me. So we fẹ́ kí gbogbo wa mọ̀ pé ìgbé ayé wa. When you bring people together and you show love to them, you have joy in you. I think it was the next Wednesday, it was Sunday, tí mo sọ yìí, ní Káyọ̀dé pè mí pé mo wà ní hospital. Ó yẹ ká ti pè mí látàná. So and that day tó débẹ̀. I did not say anything, but I know that this woman has gone. She's only keeping time. So, Ope Bubuwa, ayé wa ṣe pàtàkì láti fi fún Ọlọ́run. Ó ní kí ayé mi kó dàbí ti olódò kí ìgbẹ́ mi kó sì dé ibi tirẹ̀. If you want a life to be like her own, you want to live a life that will make God to be happy with you, surrender everything to the Lordship. And Olúwa dúró ti gbogbo wa box ní fi gbogbo wa sílẹ̀ praise the Lord. Ìyàwó màmá jẹ́ oníwà ìrẹ̀lẹ̀ ó jẹ́ ọlọ́yàyà ó jẹ́ ẹni tó máa ń ṣàwàdà ó jẹ́ ẹni tó máa ń gbàdúrà kò sí kan tó máa ń bí màmá nínú kò sí kan tó lè ṣe sí màmá láyé tó lè bí nínú nínú ìjọ nínú ẹbí nínú ọmọ ó máa ṣe ọ̀yàyà ó máa ń gbàdúrà nǹkan tó wá yà mí lẹ́nu nípa màmá ni pé olùgbàlà ti ara màmá jáde. Hallelujah. Tí a bá wo Màríà Jésù Kristi olùgbàlà ara ayé ni ó dẹ̀ jáde látara Màríà tá a bá wá wo màmá yìí olùgbàlà tó ń gba aráyé là lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí ó tún ti ara màmá jáde. Bóyá Jésù. Tí í ṣe ẹnìkan tí í ṣe èkejì láti gba ẹ̀mí là láti jèrè ọkàn so ìgbé ayé màmá nǹkan tó yẹ ká máa gbàdúrà pé káwa náà lè ṣerú ẹ̀ màmá jẹ́ ènìyàn dáadáa eléyìí tó wájú mẹ́ni pé olùgbàlà ó ti ara màmá jáde bí Jésù Kristi títí ara Màríà ló ti fi bẹ́ẹ̀ jáde so èmi gbàdúrà kí àwọn ọmọ ká lè ṣe bíi tiẹ̀ kí àwa ìjọ ká lè ṣe bíi tiẹ̀ kí ayé wa náà ó lè dàbí tiẹ̀ ìyá Jésù. Tí wọ́n ń sọ ẹni tó bá ti ń wàásù ìrere tó ń pe ẹlẹ́ṣẹ̀ sójú ọ̀nà ìgbàlà olùgbàlà ni o. Àwọn ọmọ tó ti ara mọ̀mọ́ jáde wọ́n jẹ́ ajíhìnrere tí Ọlọ́run ń lò fún iṣẹ́ láti pe ẹlẹ́ṣẹ̀ sí ọ̀nà òtítọ́ láti mú ènìyàn kúrò nípa ti ẹ̀ṣẹ̀ sí ọ̀nà Ọlọ́run. Ẹ jẹ́ ká tó pàtẹ́wọ́ fún Jésù lẹ́ẹ̀kan. Mo láyọ̀ púpọ̀ lọ́jọ́ ìní. Kí ló sì mú ayọ̀ mi pọ̀? Mo rí màmá mi gẹ́gẹ́ bí olùkọ́. Mi rí màmá mi gẹ́gẹ́ bí màmá lásán. Ṣùgbọ́n wọ́n jẹ́ olùkọ́. Kí ló mú mi pè wọ́n ní olùkọ́? Nígbà tá a wà ní kékeré, tí nǹkan ò tiẹ̀ tí ì bọ́ sójú ẹ̀. A máa ń lọ sí area èmi Catholic hospital yẹn. Ó ní àwọn oko tá a lọ máa ń dá níbẹ̀. Tá a bá ń lọ lójú ọ̀nà yìí, tí màmá bá rí ilé tí wọ́n kọ́, bó bá ti rí, á kúnlẹ̀, á gbàdúrà, ẹni tó kọ́lé yẹn á gbàdúrà fún un. Á wá tún bẹ̀bẹ̀ wípé Ọlọ́run jọ̀ọ́ o, jẹ́ káwọn ọmọ tèmi náà ká lè ṣerú ẹ̀. Nígbà tí màmá ń gbàdúrà yìí, àwa ń wo màmá bíi pé màmá ẹ̀ máa ń disturb wa too much because a ti lérò láti lọ ṣiṣẹ́. Ẹ̀yin tún ní àkókò kan tẹ́ tún lò tẹ́ fi ń gbàdúrà. Iná ó jẹ́ ohun ìyàlẹ́nu fún mi wípé àdúrà tí wọ́n gbà nígbà náà, mi mà pé bí Ọlọ́run ṣe máa ń dáhùn àdúrà ni. Ọ̀yá Jésù. Ọ̀yá Jésù. Mo rí dájú pé Ọlọ́run ń dáhùn àdúrà because kò sí kọ̀ọ̀kan nínú àwọn ọmọ màmá tí wọn ò ṣoríire. Lẹ́ẹ̀kejì, bí màmá bá ti jí níbikíbi tó bá wù kí wọ́n wà, màmá á gbàdúrà débi tó jẹ́ pé tó bá ní nǹkan tó fẹ́ lọ ṣe, wà á tiẹ̀ tó máa bẹ màmá pé màmá jọ mo ń bọ̀. You know, I call my mommy prayer warrior. Màmá ó ń fi àdúrà jagun gidigidi ni. Ní gbogbo ìgbà, kò sí wákàtí bí n bá fẹ́ lọ bí iṣẹ́ tí n bá sọ pé màmá mo lọ bí iṣẹ́, á tẹ̀lé mi jáde, màá wọnú mọ́tò, á kọ́kọ́ tún bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kí n tó jáde lọ. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, mo rìtáyà lánàá, ọjọ́ kejì mo wọnú yàrá lọ bá wọn. Mo ní màmá ẹ káàárọ̀ mà, ọjọ́ Sunday la máa lọ ṣe Thanksgiving. Màmá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, wọ́n á ní màmá jọ mo fẹ́ lọ tọ́jú àwọn ẹdìẹ. Màmá ní òkè kò sí wàhálà, mo wá sọpáláìsì àdúrà, mo jáde lọ mo lọ tẹ́jú ẹdìẹ. Màmá kúrò nínú yàrá wọn, ó wá sí ilé ẹdìẹ, ó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún àwọn ẹdìẹ yẹn ní kọ̀ọ̀kan. Ìyanu lọ́lọ́run. Wọ́n pe màmá, wọ́n ní màmá kí màmá wá wẹ̀, màmá ní ó kù díẹ̀. Màmá má jẹ́ kó mi ẹ tutù, ẹ wọlé lọ, kẹ lọ wẹ̀. Màmá jáde lọ, ó lọ wẹ̀. Iná ohun ìyanu ló jẹ́ fún mi wípé ọjọ́ náà wọ́n jẹ tí wọ́n jẹ ẹni tá gbé fún wọn, wọ́n jẹ tán pátápátá. Ṣùgbọ́n bí wọ́n ti jẹ tán, wọn ò tún lè dìde kú mbẹ. Ó jẹ́ kí n mọ̀ dájúdájú pé bí àkókò bá tó, ìwé mímọ́ sọ pé kò sí ènìyàn kan tó lè fi ìgbọ̀wọ́ kan kún ọjọ́ ayé rẹ̀. Wọ́n ní kò sí sí. Màmá wà nínú mọ́tò, màmá wa mọ́tò lọ. Dúró ní gbogbo àyè mọ́tò kẹwàá níwájú. Màmá ṣé ẹ̀yin lẹ́tọ̀ máa wa mọ́tò ni? You know, in every aspect. That's why tó jẹ́ pé lọ́jọ́ tí wọ́n kú tí mo padà dénú ilé, tí mo wo àwọn nǹkan kan tí màmá ń ṣe láàárọ̀ lójoojúmọ́, omijé jáde lójú mi because mo kàn ṣe ọkàn akin tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ṣe bí ṣe bí pastor ni mi a máa ti ṣe oríṣiríṣi káàkiri so ọkàn mi le ṣùgbọ́n nígbà tí mo wò mo rí pé n ò lè control ẹ̀ but ohun tí mo mọ̀ dájúdájú ni pé màmá ní orí ọ̀fẹ́ tó tóbi mo wá ń bẹ Ọlọ́run àlàyé pé orí ọ̀fẹ́ èyí tí a fi fún ìyá yìí débi tó dé because màmá ò kì í síkì ìyàlẹ́nu ló jẹ́ fún mi láti youth wá ni màmá ò ń síkì màmá ò kì í ṣaláìsàn nígbà tá a gbé lọ sílé ìwòsàn tán gbogbo test tán ní ká ṣe pátápátá gbogbo ẹ̀ bá ti ṣe kò sí nǹkan kan tó wà lára màmá Ọlọ́run fún lórí ọ̀fẹ́ tó tóbi mo wá bẹ Ọlọ́run àlàyé wípé lórí gbogbo àwọn ọmọ wọn yìí pátápátá orí ọ̀fẹ́ ìyanu tí bàbá fi fún màmá yìí tí màmá ò kì í ṣaláìsàn tí kì í ṣe ń tà ń gbé káàkiri lórúkọ Jésù kí bàbá kó fi kárí gbogbo wa àwa náà ta tún ṣàmì lórúkọ Jésù ẹ ò ní fàìsàn ló bá orí ọ̀fẹ́ Jésù kó tó fún gbogbo wa. ní ọjọ́ ìwé karùn-ún àwọn ọmọ màmá wọn á bá wa gba ọrẹ nígbà tí a bá ń kọ orin náà. Jerusalem tọrọ ní omi ẹni bá kú. Níwájú Olúwa nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Ilé ayé mo ronú ilé ayé mo ronú ilé ayé mo ronú ilé ayé asán ìmọ̀lẹ̀ mo fò. Lárúgbó ọjọ́ náà kìí ṣẹ̀ṣẹ̀ ẹ̀yin ni àdàgbà mẹ́tẹ̀ẹ̀pá ọba tí ó ti wà káyé tó wà. The Bible says in the beginning God created the world, the heavens and the earth. Before the beginning Lord has been in existence. Saying you are existing is derogatory to you because you are far greater than time, duration or season. God, because He has given us the grace to outlive Mama Funmilayo Victoria Akinbusoye. It's a privilege. The fact that if you look around, there may not be anyone that is as old as Mama, who was before God called her home. It's not a ticket that we are alive, because people that were younger than us are gone. So it's a grace. Ori of Penlani. So it's a great deaths. It spares no ones. It spares no rank. It spares no individuals. There is no demarcation between the righteous and the dead and the wicked when it comes to the matter of death. Pastor Kaode Akinbusoye, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n mú gbọ́ ó dùn mí àlè wáńgbà ẹ̀ka ni mo bá wáńgbà ẹni bóyá àǹbá tiẹ̀ rí màmá kan the last time ni wọ́n rí kàyà. So bí wọ́n ṣe lè pàṣẹ nígbà kan ó lè má ṣe é ṣe láti pàṣẹ bẹ́ẹ̀ mọ́ láti ṣiṣẹ́ every year. Praise God. Èyí tó túmọ̀ sí pé kí gbogbo wọn máa gbé ilé ìgbọ́ pé ọ́fíìsì ni ó padà rẹ́yìn akọ̀wé wa. Ilé ayé ni ó padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa pé Jésù ò bá tí ì dé láti kó ìyọ̀pẹ́ lọ sókè tó lè kópin sí ilé ayé. Ìyáàlè fún àwọn àti àyà ìwẹ̀ lórí kíní Jésù bá wá láti fi àyọ̀pẹ́ lọ sókè. Ìyẹn ò tí ì túmọ̀ sí pé ayé ti wá sópin gan. Ó kàn wá láti bí àwọn tó jẹ́ tiẹ̀ kó má bàa nípa nínú kíni inú ìyà tí ó dé bá gbogbo ayé ó torí pé òkú ló nípa pàtàkì. So I give thanks to God. I ask from that here that give me time. I have given me the time, and I wouldn't mention the time, but I am promising you that Timothy saw a part of that with the minister. Good morning, Lord. I appreciate God. I want to take my text from what our Lord and Savior Jesus Christ said. The Bible. God's word. God is the word of God. He used his àfúwàní bíbélì látàrí ìṣípayá, ìfihàn àti ìmísí. Ọlọ́run bọ́ sínú àwọn ènìyàn. Ó júwe ara ẹ̀. Àwọn wá ń júwe. Ọlọ́run á bọ́wọ́ sí pé bẹ́ẹ̀ ṣe sọ́bẹ̀ yìí kiri bẹ́ẹ̀ lórí ní ọ̀dọ́ ẹgbẹ́ níbẹ̀ lè fi ó fìdí kalẹ̀ láyé ó dà fìdí kalẹ̀ sọ́run. So the word of God is authentic. The Bible is the word of God. I would never agree with the theologian that will say the Bible contains the word of God. No, the Bible is the word of God. It's among those that Ọlọ́run ló Mósè àti God. Mósè ò tí ì dáyé. Inspiration matters more than any other things. Praise the Lord. So Paul ní àkókò tí ó ní ìbápàdé ẹ̀kú Jésù Kristi. Ọlọ́run lò láti kó àwọn àpèsílì ní mẹ́tàlá. Àti ètí Jésù Olúwa wá sọ àti Olúwa àwọn àránṣẹ́ rẹ̀ láti sọ bákan náà ní gbogbo ẹ̀. Praise the Lord. Bóyá Jésù o. I was here 3 years ago ní church wa níbẹ̀ nígbà tí màmá ń ṣe 90th birthday. I celebrate you all children of mama because of gbogbo màmá lọ́jọ́ tí màmá ń ṣe 90th birthday ní ọdún tá a lò yẹn. Mama was bleeding. Ojú wọn ṣàn nínú wọn dùn. Kẹ̀kẹ́ rí àmì ṣe ṣáàdùn àyè. Ọmọ àtọ́jú rẹ̀ láyé. Ẹ̀ẹ̀ni bàrà sí mọ́kù. Orúkọ Jésù Kristi ẹ̀ẹ̀ni fi àwọn òbí yín ṣayọ̀. Wọ́n gbàdúrà fún yín pé bí Ọlọ́run ṣe wà tí ẹ̀mí ẹ̀ wà, ojú ò ní tì. jẹ́ sọ fún yín bí Ọlọ́run ṣe wà tẹ́mi ẹ̀ wà ṣe rí ìran kejì tí í ṣe àwọn ọmọ tí wọ́n tún ṣoríire jẹ̀ yín lọ. Ọlọ́run tó jẹ́ ọmọ tí wọ́n tún ṣoríire jù wọ́n lọ. Nítorí pé a kọ pé ṣùgbọ́n ipa ọ̀nà àwọn olódodo dàbí ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ láti òwúrọ̀ tó fi di ọ̀sán gangan. You will never experience retrogress in life. Nítorí pé màmá yẹn níwọ̀nba àgbà tí mo fi mọ̀ wọ́n torí wọ̀nba náà ni máa pè é. 93 years ká compare sígbà tí mo 30 years lójú wọn for the first time. Ṣé àpọ́dún méjì mẹ́jọ ó ń ṣe àpọ́dún mẹ́jọ tí mo dé dùjọ yẹn tó mi ìdẹ̀wọ́ màmá kó tó dìgbà yẹn. Ó kàn dùn mí pé the last one. Orí ọ̀fẹ́ ńlá lẹ́nu àdúgbò lọ́dọ̀ lọ́wọ́. John chapter 11, and I will read verse 25. Ọ̀rọ̀ Ọlọ́run wí báyìí wípé. Jésù wí fún ẹni tí ó bá gbà mí gbọ́. Yes. Bí ó tilẹ̀ kú yóò yè. Ṣé ìgbọ́ báyìí? Tí ó ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. Ògo ni fún orúkọ rẹ̀. Ìwọ gba èyí gbọ́. Do you believe this? There's anything you want to put down as a title of this exhortation given to us today is death is not a threat to him. Genesis orí kẹta ẹsẹ̀ kọkàndínlógún ẹgbẹ́ bá mi kà Genesis chapter 3. Lé o oògùn ojú rẹ ni ìwọ máa jẹun. Nsọ Ọlọ́run sọ fún ó ti bẹ̀rẹ̀ látòkè dé ẹ̀mọ́ kan fẹ́ torí àkówá tó sọ fún Ádámù nìyẹn pé nínú oògùn ojú rẹ lókè ni ìwọ máa jẹun. Yes. Títí wọ́n sì padà sí ilẹ̀. Títí ó fi padà sí ilẹ̀. Nítorí inú rẹ̀ láti mú ọ wá. Torí bẹ́ẹ̀ láti mú ọ wá. Erùpẹ̀ sá ni ìwọ. Erùpẹ̀ sá ni ìwọ. Ìwọ ó sì padà dé erùpẹ̀. Now ọ̀nà. After today, tomorrow, she's good for nothing except for the dust. Ìsọ ikú wọlé látàrí gíní látàrí ẹ̀ṣẹ̀. Tí o bá ṣẹ̀ṣẹ̀, báwo làbá ti kú? I don't know. Báwo lọ́lọ́ bá ṣẹ̀ṣẹ̀? I don't know. Báwo láṣẹ wà populated? I don't know. Ntí bẹ́ẹ̀ lè o bá sọ èmi ò nílò láti máa dára mi láàmú àwọn kan tó sọ gan-an mélòó láti ìdìbò mẹ́ ká tó pé tí o sọ láàmú àdókò tí o sì láàmú àdókò ẹja ti ọlọ́jà sí kíláàtà yóò ti ọlọ́jà sí wáyé ìbá kò so play amen. Tó gbàgbà tí wọ́n ti ikú jẹba kò dé spíà nìkankan àlùfáà máa ń kú àfáà máa ń kú ẹ mọ̀ yàtọ̀ láàrin àlùfáà àtàfáà wẹ́ẹ́ ẹ má jẹ́ ṣàlàyé lọ́yà máa ń kú adájọ́ máa ń kú ẹni tó wà lẹ́wọ̀n gan tí wọ́n dá tí wọ́n sẹ́ńdẹ̀ a máa kú kò sí ẹni kankan tí kò sí ẹ̀. Tó ikú wá jẹ́ ọ̀nà láyé láti fi òpin sí ìgbé ayé lórí àlà yìí. Bá a bá sì gbàgídé ká kú láyé wọn ká lọ sí ọ̀rọ̀ rẹ̀ tàbí ká lọ sọ̀rọ̀ ìbàdí. Threat to them that are sanctified. 3. Death is not a threat to them that are serving, that serve. Ikú kì í ṣe ẹ̀rù fún àwọn tí a gbàlà. Ikú kì í ṣe ohun tí dẹ́rù bani fún àwọn tí a ti kíni àwọn tí a sọ di mímọ́. Ikú kì í ṣe ẹ̀rù fún àwọn tí ń sìn nítòótọ́. And some other characters. Jésù ní àwọn ọ̀rẹ́ kan ẹ̀ta. Màríà Màtá. Àtàlákùnrin wọn dàgbé Lásárù. Lásárù wa kú. Ọwọ́ aránṣẹ́ pé Jésù ó ti ẹ̀ṣẹ́ ìṣẹ̀lẹ̀ wọn ránṣẹ́ pé ṣùgbọ́n àgbàgbà ara tí mo ṣe ní dẹ́gun máa àgbo máa ń fásitì rẹ̀ tọ́lọ́ mi bá máa yẹ kó pọ̀ kan ní àwọn tó mọ̀ mí mọ̀ náà máa yẹ báyìí. Òtùmọ̀ àyẹ̀yẹ̀ ò sí lónìí. Bọ́lá dẹ̀ hàn. Bá Ọlọ́run jẹ́jẹ́ pé Olúwa èmi náà fẹ́ kí ayé mi ó ní ìparẹ́ lórí níwọ̀n ayé àwọn ènìyàn. Bíi ti tàbí ti màmá wa Victoria Funmilayo Akinbusoye gbogbo àwọn tí màmá gbàdúrà fún pé Ọlọ́run jẹ́ wọn kọ́lé wọn parí láyọ̀ mo mọ̀ pé Ọlọ́run dá wọn lóhùn wọn kọ́lé yẹn láyọ̀ wọn parí àwọn ọmọ tí wọn náà dà ń ṣeré bàbá ìbí náà fẹ́ káyé mi ó affect àwọn èèyàn positively. Jésù Kristi Olúwa wa Ọlọ́run mo gbàdúrà fún gbogbo wa àtẹ̀mí tí o gbẹ́nu mi sọ̀rọ̀ àwọn bàbá wa ní Olúwa tí wọ́n gbà mílẹ̀ láti sọ̀rọ̀ àti gbogbo ẹni tó ti gbọ́rọ̀ ìlú ọkọ̀ Jésù má jẹ́ àpàdánù ìjọba àti pé kò ti gbàdúrà wa ògbó ni forúkọ ẹ mọ ẹ. Àládùn àkàkẹ́ láti gbà fún màmá wa Funmilayo Victoria mọ́ nítorí pé iṣẹ́ ọwọ́ wọn tọ̀ wọ́n lẹ́yìn wọ́n ti sìn ín láyé wọ́n ti gbà yín lólùwà tó gbàlà kí so it was so obvious àdèmọ̀pẹ́ kì í gbà nígbèsè ohunkó ẹ̀ kì í sonírì kì í sí ẹ̀ kì í ṣalágbèdá wọ́n ti ń gba èrè wọn náà olùkọ́ ẹ̀ṣẹ̀ gbàtọ́ kìtọ́ náà bá di Olúwa yá dọ́rùn sí ní orúkọ Jésù Kristi Olúwa tó gbàlà wa. Àmín. sọ fún Ọlọ́run aṣọ gbogbo tó àyẹ̀kù síbẹ̀ àyè ìbànújẹ́ má jẹ́ ó ṣí sílẹ̀ fún mi. Sọ fún Ọlọ́run wájú o. Àmín. Ó ní ìwọ yóò rángẹ́lì rẹ ṣáájú o, bàbá rángẹ́lì rẹ ṣáájú mi. Èsì tí ó kù ó dọwọ́ Ọlọ́run alààyè pé ọ̀run kó gba ìṣàkóso. Ìjọ Ọlọ́run ikú òjijì kó mọ̀ wọbẹ̀, ilé ẹnì kọ̀ọ̀kan ikú òjijì kó mọ̀ wọbẹ̀. Àkókò ọjọ́ ti wá ẹ̀mí gígùn àlàáfíà ọ̀run kójogún ẹ̀ fún wa nígbà tí àkókò bá dé jàgele síbi. Àwọn ọmọ tí màmá fi sílẹ̀ ọ̀run kó dáàbò bò wọ́n o. Lóòótọ́ àti tó bá ìfẹ́rẹ̀ mu nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí oore ọ̀fẹ́ ti Baba ti Ọmọ ti Ẹ̀mí Mímọ́ ó wà pẹ̀lú wa, ó máa bá wa gbé láti òní lọ àti títí láéláé. Láì dúró di ẹni sánà mẹ́ta wà wá gbé hallelujah mẹ́ta, má dúró dè mí, ó yá o. Ó yá Jésù, ó yá Jésù, ó yá Jésù. Gbogbo wa dalẹ̀.